Oli Maïk. Avec la barrière du Lord. Awa oro fumani yo, kan fumani ko shope or Lord. Nous le caca, nous le tout Jésus chien. Pour le ma po, au dimanche au polo. Mais nous ne campons plus dans ton chef foi. Bon, ben mon Lord. Ben mon Lord. Lori ilé, bon ben mon Lord. Lori oko, bon ben mon Lord. Lori aya, bon ben mon Lord. Lori omo rije, bon ben mon Lord. Awon ayo fe re njo won yo. Won gbe wa ti won wo yin pe melo melo awon ka won to wa ti ko simo. Melo melo awon ka won to wa o wa ni du lai san lati odun to ni pe. Ṣùgbọ́n o fi yọ wọn. Nítorí mo ti sọ fún àwọn ìtọ́jú aláyọ̀ máa fi rí. O ní àìsàn bí ti ń ṣe ohun ìdààmú kòkò ní ìjà ilé wa. O dẹ̀ mú un lérí rẹ ṣe wọ́n yọ wọ́n yọ̀ gbà ọ̀pẹ́ wa lọ́run. Ìyá wa ní olúwa ó gbé ọpẹ́ wa fún ọ. Fún òfin ọjọ́ kan ọdún kan oṣù kan tó fi kún ọdún rẹ̀. Pípẹ́ ipò tó wà yìí ó ju tàn lọ. Ipò ọ̀la ó tún máa ju tòní lọ. Ayé àti ẹ̀ṣẹ̀ àpàdé fún yí ìdánwò máa rẹ̀. Òní kọ́ wa bí wọ́n ṣe máa ka ayé ọdún wa kọ́ lè máa mú àwọn ọdún nípasẹ̀ ọgbọ́n. Ọgbọ́n tí ó mú ọ lọ tí wọ́n máa fi darí ilé, wọ́n máa fi darí ìjọba, wọ́n máa fi darí ẹbí. Èṣù máa ṣe gbà á kúrò. Ọdún tó bọ̀ jẹ́ kó pọ̀ jù báyìí lọ. Nínú ọlá, nínú àlàáfíà, nínú ìlera jẹ́ kó pọ̀ jù báyìí lọ. Àwọn ọlọ́pàá tó kú wa ní wájú rẹ̀ Ọlọ́run àti ti ń ṣe àwọn èso wá ń ṣe ọpẹ́ sí rẹ. Wọ́n gbé ti ń ṣe òkèlè wá sí wájú rẹ̀. Ló máa ń tẹ̀ fún ọkẹ̀ dẹni ní òwúrọ̀ àti ọ̀sán jẹ́ tó tẹ̀ fún Ọlọ́run. Bàbá ní kòtò jọ́ ta gbé sílẹ̀ ní wákàtí àti ọ̀wà yọ Ọlọ́run agbára rẹ̀ àmì jù pa. Ìmí ti sátámì ní lóṣù lórí nílẹ̀ yìí. Bàbí fi bú. Gbogbo ọlọ́pẹ́ tó kù tájọ́ ń ṣe ọpẹ́ náà àti àwọn àgbà tó ṣọ́ ká gbé ọpẹ́ yọ Ọlọ́run. Mo ní bàbá àti ìrètí wípé ọ̀sẹ̀ tó ń bọ̀ ọ máa jù bá ẹ fún wa. Ìkúrò má jẹ́ kó wọ ìjọ yìí. Ìbàdàn má jẹ́ kó wọ ìjọ yìí. Àríwá wa ni wá ń lò máa kà sùn fún. Kò tó máa mú wa lọ nílò abára wa láti jẹ àti mú wa ẹ̀kọ́ dé bá wọlé. Ṣòro ní ayé wa. Fífi ọ̀rọ̀ rere hàn wá. Kí àdé máa rìn níbẹ̀. Láti wákàtí títí láéláé. Mi ní the grace of the Father, of the Son, of the Spirit. Tobi, àbí? Olúwa Tobi sí. God is not for me to worship. As you are celebrating another day in the life of living, death will not come to you. Amen. I decree wisdom, understanding God shall give you. Amen. As you are singing to the Lord and your voice is sweet, only you are always shy looking down. God shall bless you. Amen. As your mommy has not come to church for about 3 months now, and she refused to appear all the time that she holds, God will bless us also in Jesus' name. And she has begged me yesterday to say that I think I must say it out. God will bless her in Jesus' name. Amen. And to Mama Dasliva, 70 years is the year of retirement. You shall tell her to bless him in Jesus' name. Amen. You shall tell her to open the mouth of Jesus. Amen. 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 Baba, the liver was very busy. Amen. What I said, I'm not going to go. You are a woman that supports the shepherd with the true word of God in from you. But you didn't see. Amen. You know, you can't tell her. You are a good thing. Amen. By the time we have hospital here, as my veteran and judge, I gave it to you in the spirit of Jesus. Amen. And then to Mommy Thanksgiving. In Nigeria, they call her in the Lord. Mommy Thanksgiving. As we are doing the Thanksgiving every time, every Sunday. Amigesu. Amigesu. As every time you come to church, you must offer thanks to Him because He is the Lord and Savior. As we are wearing that chain, that chain, that chain, to want to be able to. Amen. We can praise and bless Him in Jesus' name. Amen. As you are looking more beautiful, any problem will not come to you. Amen. And to those of our mother that need that, God shall bless you. Amen. As our offer them to God, His ultimate blessings are be for you. Amen. His glory will never forsake you. Amen. As well as promise for death will not come to our name.
All this we ask in Jesus' name. Amen. Yeah, if you can come back, I'll be with you. Birthday.